onínúure òní sáláìpẹ́ láyé bísẹ̀ntì lẹ́sàn mi mo bọ́ ọyọ̀ dénú. ọmọ àwùsì ló ń kí o. ọmọ àwùsì o sì síra ńlẹ̀ bọ́ ọyà ọjọ́ ìbí ìwọ. àgbẹ̀rẹ̀ olóhùn òní léwó ọjọ́ gbogbo tá à ń jí ni kú fẹjú mọ́ ni. adániwáyé ní mú kẹ́ni dàgbà láyé ọba olúwa ní dání sí o kì í ṣe èèyàn. òótọ́ ló pa òótọ́ ni. aláṣẹ bùjẹ́bùdánù bílẹ̀ olówó sábíọ̀ sẹ́f ẹkùn ọkọ ìyàwó ẹ̀yìn lèmi ń kí èmi ń kí yín kú ọjọ́ ìbí àádọ́ta ọdún kò ní wá ṣeré ọ̀dọ́gbọ́n kò ní kó kọjọ́ orí ẹ̀ láì rírí ọba olúwa ti ṣíjú àánú wọ̀ láyé ń bí lọ́lá olúwa òní ẹ̀jẹ̀ ní àgbébì bí èmi. happy birthday sir. ìdùnnú èèyàn káráyé rí ju abọ́ dúpẹ́ olówó jẹ́ kí n jẹ sábíọ̀ sẹ́f ẹ kú oríire ìdílé ayé olúwa tó yín tòmẹ́tò tí mo bá rẹ̀ lú ẹ̀gbá ẹni olórí ibúrí tó dolóríire ọgbọ́n bẹ lórí olùkọ́ tó mọ̀ wí ẹ̀dẹ́nu international businessman tó mọ̀ye mo gbé fún ọ bó jẹ́ ti ká tọ́jú ilé kára lé ó jẹ́ kérò ọ̀nà ó yọ. àwọn ọmọ fowó sọmọ aráyé lóore wọn ò láhùn. 50 years lẹ́yìn tí lókè pẹ̀ ẹ ti tọ́jú èlò náà kẹ́ẹ̀tún lọ́dúnmọ́dún abẹ́fẹ́ yín ò ní fẹ́ kó pàdé ìnira ìjì yín ò ní gbà kó wọ wàhálà ọjọ́ gbogbo kẹ́ẹ̀rírí olúwa ni lọ́dọ̀ lẹ́wà yìí wọn ò ní fi yín tàkò sílé bí ẹni tí ò rà àánú gbà. sẹ́wọ̀n rẹ bẹ̀lẹ̀ jẹ́ ò ní sunkún ọmọ aya ò ní dòkú lọ́dẹ̀ wọ àkókò tán rere gbogbo kó wálé bá yín nílé ọmọ aráyé ò ní kí yín kú àdánù. bàbá Richard ó yẹ ń bọ́ délé náà bàbá Mercy jẹ́ ń bọ́ démùrè ńlẹ̀ bàbá wọ òní sẹ́mi sí ọ kí mọ́ bọ́ yà kí wọ́n lémùrè ilẹ̀ ọmọ wa ọmọ ẹkùn lẹ́kìtì mo kí ọ ọmọ ẹlẹ́mùrè ìjà lókè abisu gbólóore ẹlẹ́mùrè àwòrò ọ̀rà ẹlẹ́mùrè ọ̀mẹ́wẹ́wẹ́ jùsù ẹmùrè òní ìjà parí iṣu láíláí ìran bàbá yín òní báwọn jọmú lọ́lọ́ díẹ̀ àárín iṣu ni ẹbí fẹ́lẹ́mùrè á jẹ́ bí wọ́n jẹ tán pa tó fi fólóore ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ ẹni sẹ́wà lọ́sẹ̀mùrè á bá yín níwájú ẹ̀yin sẹ́wà lọ́sẹ̀mùrè lé ẹ̀yin gangan lónílé ẹwà nítẹ̀yìn àṣàbí òlù ẹ̀yin mẹ́rin àìwẹ̀ ó mẹ́yìn tí ẹ sọ́ dìbì ó mú tọ́mẹ́lò mí ìjẹ́tu ẹ̀kọ́ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ olóṣè méjì takọ́tabo ọ̀gán yí òréré lé ọ̀gán yí ọ̀nà ìdámùdù àgbàrá ìdámùdù lè sá bí ẹṣin mẹ́rin gọ́ọ̀gù ẹ̀yìn rẹ̀ ọ̀gbẹ́ ìdámùdù náà sí káàdì ọ̀rọ̀ janlẹ̀ èmùrè ìjà lókè ọmọ ẹ̀fọ́ oríta ìgìrì òkè ilẹ̀ ọmọ ilé ẹ̀yọ̀ òkè èmùrè ìjà lókè nílé